Remesia Koko. Aye. Ubetede. Wangona. Kí ló dé ìwẹ̀lẹ̀ lọ? Ibi ò tó yín ṣe administration ni. Ààrẹ náà ni. Ẹ fẹ́ dé Ògùn lẹ̀ ni. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń lọ? Eléyìí tún lọ bí o. Òun lọ bí gbá ọ̀rẹ́. Gbé ọwọ́ ẹ̀kúrò wà kí n láìkẹ́ o. Àgbẹ̀ yín wà mí náà. Ẹ jẹ́ ìjòrìn. Ẹ jẹ́ ìjòrìn lè wà òkè. Ẹ jẹ́ ìjòrìn.